ẹ bá ń gbàdúkẹ́ adébọ́lọ́gbọ́n ẹ̀rọ ẹ bá ń pe Nasiru Gani àti bọ́lọ́gbọ́n ìwọ ọ̀fà ẹ bá ń kí ọlọ́jọ́ ìpè okú oríire ọdún nbílẹ̀ ló bá wà ní owó òde ìkúlẹ̀ ló bá wà ní owó ọ̀tẹ̀tẹ̀ ìyàrá ló bá wà ní owó kọ̀ọ̀kan lé mbẹ́tì rẹ bá ń bí mo ní o máa mi kàn nítorí èmi àdúmọ̀dán lọ́pọ̀ iyọ̀ àbí ìyá ajẹ́wọ́ rẹ lóko ní pẹ̀lú rẹ ire ni mo pẹ̀lú rẹ sí òkú ọdún yìí ọdún owó tèmi tó pẹ́ lóní mákì onígbèjègbèjọ ó ní ń bá òun délé bàbá tó bí ọlọ́mọ ọmọdé àdé o adé sí ni ọdẹ àdé o ọdẹ mojí máa sùn gbàgàrẹ́lé ọkọ adé ìjókòó kò gbọ́dọ̀ bì ìwọ́ládé sí alágbẹ̀dẹ àkọ́kọ́ ọmọ àwòrán túnrìnrán ìwọ́ládé sílẹ̀ wúwo ìwọ ìbọn báwọ dúdú wà túrọ̀ pupa wà túwọ̀ èyí mọ̀nà ìwọ́ládé sí bàbá tí ń bá ní lóyún ọmọ tí ó lóyún ọmọ ló tọ́ lónú olúwa rẹ̀ bẹ́ẹ̀ ni adé sílẹ̀ bá ní sùkú kẹrà rán ni Àdùkẹ́ adé o mo ní gbogbo tìrì gbó àgbéṣetán relé àlùkò ṣetán rẹ̀ kó so ìgbé àdúmọ̀dán lọ́pọ̀ yẹn ọmọ ogun mákè.